constitution yen lo so ofin wa gan o ti dabo wa
la lo se wa pa lo ni da gbo ra wa so iyen o lo be and awon ofin yen de o tun wa se fun decoration o se ko ton wa nu ofin o ton wa nbe ni apart from the constitution that is what we call fundamental rights enforcement procedure rules iyen lo soro pa ton ba fowo pa awon eto wa to wa ninu constitution loju bawo ni a se le enforce awon rights wa ni so ti aba ti mo gbo awon ofin yi ta won pe kini ifa na won ko de se pe to wa lakole ko se we nikan awon to wa nu we nikan lo fun wa Nigeria judicial pronouncement iyen ni awon ejo ti won ti da ni ile ejo awon yen na their authorities ati ri alhamdulillah lori ile Nigeria ita ba ni ka ma ka ni ni ejiye ta erin ati n ba lade si wa lenu tori pe won ni jawo ati ni awon igba to ye pe awon yen ti challenge hijab issues ni court kobe oni 2006 ti ni para state college of education against the sister kagashira sali alhamdulillah judgment yen o favor awa muslim pe ali ma gori ali ma goju wa tawon mo tawon mo le ile yen mo le won leto ati ma goju won lati ma gori won ni 2000 papa ni pile osun wa yi ni 2016 ti 2013 ni case yen bere ni aye ogbeni aregbesola gba to di pe won mu fugun ma won mo ilewe awon agbagba wa ni pile osun won gba ni ejo lo tori pe mo pa wa muslimi won ma wo pe terrorist ni wa bo esin islam bi se esin jati jati ngba ta won baba wa to mu to mu eto wa to mo pe ofin wa o da gbogbo wa won gba ni ejo lo lati so pe okay ki le ejo ba wa tu alhamdulillah pata lo abalo abago e na ni pe awon omo ilewe wa losun won ni eto labi ofin lati ma hijab jamo muslimi iti mo fe ka koko gboye ohun ni wipe lilo hijab oran yen ni fun wa ki wa la n pe ni hijab ohun ni satiru ni ta fi bo ara wa mo wa fe se practical tori 2 minutes na eni to lo hijab ateni ti o lo a mo iwulo won nisin ẹni tí ò lò jáàbù ni. sẹ́ẹ̀rì pọ́nbọ́nra rẹ̀ sí òòrùn nǹkan méjì ni ó ṣe kó ṣe wà yẹn. ẹ rí i pé fúnra rẹ̀ gangan ní tí kọ́kọ́ ń sẹ̀sìn ẹni tó lò ní. ẹ rí i pé ilé ìkọ́ bàrà rẹ̀ bẹ́ẹ̀ ni àbúrò ẹ̀kọ́. ẹ̀sìn àkọ́kọ́ tí ó sẹni tí ò lóyìn ìlà ni ó bò pa. wọ́n rí lẹ́ni tó dùn wọ́n wà mọ́ súnmọ́. wọ́n sì bò pa wọ́n sì ba iye rẹ̀ jẹ́. ẹ wo ẹni tó kọ́ bàrà rẹ̀ alákọ̀ọ́kọ́ yóò jẹ ẹni tó tẹ̀lé òfin ọlọ́run ó kọ́kọ́ tẹ̀lé òfin ọlọ́run wá. ẹlẹ́ẹ̀kejì òun ni pé gbogbo yóò mọ rẹ́spẹ́tì ẹni tí wọ́n bá wá pe èmi àti yín pé ọyá wa mú kan nínú súùtì èrò láwàá mú. ṣé ẹ mọ̀ pé eléyìí láfẹ̀ẹ́ mú kí ló fà á tá a fi mú un torí pé òun mú ní yìí òun ni ó sì mọ ní ìtayọ̀ fi tan. الحمد لله رب العالمين.